àwọn ọmọ iṣẹ́ wọn fẹ́ ṣiṣẹ́ mọ́ owó ojúmọ́ owó ẹsẹ̀kẹsẹ̀ náà fẹ́ máa rí owó tí kọ́sọ́mọ̀ bá wa kó fọ́gà á ti ranjú mọ́ wọn gbèdé òpin tó bá dẹ̀ dalẹ̀ nínú owó yẹn kan yọ fún wọn bọ̀tọ́ máa ti ń retí tàn yọ owó fún wọn wọn ní fẹ́ wá lọ́jọ́ kejì wọ́n ní wọn kì í rìtáyà nídìí iṣẹ́ mẹkáníìkì bọ̀tá ayé èsì yẹn èèyàn ti ń rìtáyà ara ẹ̀ ìwọ́n sọ ma ti wá ṣàìsẹ́ pé kì í ṣe táwọn lè control láti lè bá wí kẹjọ ṣàwàdà kẹjọ rẹ́rìn wọn ní fẹ́ gbéṣẹ́ fún ẹ iṣẹ́ tó fi ṣe lé ọmọ lọ́wọ́ ni bóyá ẹ fẹ́ ra páàtì tuntun tàbí àlòkù ibi tí kọ́sọ́mà àbí mẹkáníìkì ti lè rówó nìyẹn. ẹ pẹ̀lẹ́ bàbá wa. yes ẹ sà. ẹ jẹ́ ọ̀kan ní ara àwọn èèyàn tí ó ń ṣiṣẹ́ ní ibí. bẹ́ẹ̀ni. orúkọ yín. orúkọ tèmi ni Lẹ́yẹ Francis Bayọ̀dé. bí a bá ní ká wò ó kí a fojú inú wò ó ti tó ọdún mélòó tẹ́ ti wà ní ìdí iṣẹ́ atún ọkọ̀ ṣe mẹkáníìkì. ó ti tó bí ọjọ́ mẹ́ta sá. irú ọjọ́ mẹ́ta kọ́. ó ti tó bí náà la máa ń pè láṣà Yorùbá ni bí Yorùbá bá sọ pé ó ti tó bí ọjọ́ bíi mẹ́ta ó ti pẹ́ jù. bí ẹ bá wá ní ká wò ó láti máa ṣe bọ̀ àkọ́kọ́ náà ṣé kò síṣẹ́ lóde torí pé ìgbà tẹ́mi débí nìsín èmi ò fi bẹ́ẹ̀ rí àwọn ọmọọṣẹ́ bíi tìgbà kan tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń tú ọkọ̀ ọ̀hún àwọn ọmọọṣẹ́ ó sùn bò yín bíi 14 bíi 20 kí lẹ rò pé ó ṣẹlẹ̀ lóde òní. a ní lóde òní sìn a rí i pé ìfẹ́ owó ó ti múmú láyé àwọn ọmọ kéékèèké tó yẹ ká máa kọ́ṣẹ́ pàápàá jùlọ lẹ́nu ìgbà tí digital services ó ti dé sí àwọn ọmọ iṣẹ́ wọn fẹ́ ṣiṣẹ́ mọ́ owó ojúmọ́ owó ẹsẹ̀kẹsẹ̀ náà fẹ́ máa rí then before tọ́lẹ̀ ṣiṣẹ́ bó ṣe wọ́n ṣiṣẹ́ wọn yẹn wọ́n á máa wò pé owó tí kọ́sọ́mọ̀ bá wa kó fọ́gà á ti ranjú mọ́ wọn gbèdé òpin tó bá dẹ̀ dalẹ̀ nínú owó yẹn kan yọ fún wọn bọ̀tọ́ máa ti ń retí tàn yọ owó fún wọn wọn ní fẹ́ wá lọ́jọ́ kejì so tó ń fà á nìyẹn. àmọ́ bóyá n tó fa tọ̀dọ̀ tí ni pé ṣe mọ̀ pé a máa ń gbọ́ pé àkọ́darúgbó ní iṣẹ́ mẹkáníìkì tí wọ́n kọ́ látọ̀dọ̀ títí tí wọ́n mọ ẹlòmíì ò tiẹ̀ bímọ díẹ̀ tí sì ń kọ́ṣẹ́ lọ́wọ́. bẹ́ẹ̀ni. kí ló dé ṣé bẹ́ẹ̀ náà ló sì rí lóde òní. kò wá rí bẹ́ẹ̀ lóde òní mọ́ ìdí tí ò fi rí bẹ́ẹ̀ mọ́ ni pé tẹ́ bá wo is leading to size by size of the age nípa iṣẹ́ yìí ayé ọjọ́ òun lèèyàn ṣe ń kú sídìí iṣẹ́ but nísìnyí báyìí téèyàn bá ti wà ní age of 45-50 wọ́n ní wọn kì í rìtáyà nídìí iṣẹ́ mẹkáníìkì bọ̀tá ayé ìsìn yẹn èèyàn ti ń rìtáyà ara ẹ̀ so ìdí tá a dẹ̀ fi máa ń rìtáyà ni pé irú àwọn ọmọ tó ń lo mọ́tò ń sìn ó yàtọ̀ sí àwọn tó ń lo mọ́tò àtàn àwọn tó ń lo mọ́tò láyé àtijọ́ lọ ìgbọ́n sọ ma ti wá ṣàìsẹ́ pé kì í ṣe ẹni táwọn lè control láti lè bá wí kẹjọ ṣàwàdà kẹjọ rẹ́rìn wọn ò ní fẹ́ gbéṣẹ́ fún ẹ wọn á ti káàntì ẹ pé àgbàlagbà lélẹ̀ kò lè mọ nǹkan tí ó ń ṣe mọ́ so then during the time of digital services tó jẹ́ pé a lot of problem la rí lára mọ́tò àtúnwọ̀n á ní machine tá a máa fi diagnose ṣe ń gbé àwọn ayé àtijọ́ wọ̀nyẹn wọ́n ní irú kan bẹ́ẹ̀ yẹn agbárí ni wọ́n á máa rò láti fẹ́ máa ṣe láti máa ṣe láti máa ṣe nǹkan tó ṣẹlẹ̀ torí tó jẹ́ kó rí bẹ́ẹ̀ nìyẹn. tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò iṣẹ́ ọwọ́ mi my handwork my skill òun náà la ṣe wà níbi tí a ti ń ní ìfọ̀rọ̀wérọ̀ papọ̀ pẹ̀lú ọ̀kan lára àwọn ọ̀gá ní iléeṣẹ́ tí wọ́n ti ń tún ọkọ̀ ṣe lágbègbè challenge ní ìlú Ìbàdàn bí ẹ bá fẹ́ ra ilẹ̀ tí ẹ fẹ́ ra lé iléeṣẹ́ R.O.&Co Properties Limited ó ní kẹ́ ẹ lọ o kí ẹ mọ̀ bá ara lẹ̀ gèǹjẹ. bàbá ẹ ti sọ wípé lóde òní owó brabra easy money ọ̀garanya ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń wá lóde òní ṣé owó gan tiẹ̀ wá wà nídìí iṣẹ́ yìí. owó wà ń bẹ̀ in such a way that tó bá jẹ́ pé ẹni tó wà educated tó dẹ̀ mọ̀ both theory and practical àwọn á lè ṣàlàyé fún customer nǹkan tí ó necessary láti ṣe in time àti nǹkan tó lè cause damages on the road ẹgbẹ́ tó bá ti explain fún ẹni tó ní mọ́tò náà àti understand pé kíní o ó jẹ́ ṣíṣe from there tó bá jẹ́ pé ó gbéṣẹ́ kan fún ẹ tẹ́lẹ̀ tí wọ́n ti add ẹyọ kan mọ́ ibi tí owó àti jáde nìyẹn so bọ́ọ̀rọ̀ ṣe rí nù. tó túmọ̀ sí pé iṣẹ́ tó ṣe fi lé ọmọ lọ́wọ́ ni. iṣẹ́ tó fi ṣe lé ọmọ lọ́wọ́ ni tọmọ yẹn bá jẹ́ ọmọ tó wà tó ní ìmọ̀ because iṣẹ́ yìí ó nídìí ó gba sùúrù ó sì fẹ́ àforítì torí iṣẹ́ mi máa ń hàdì tó jẹ́ pé ẹlòmíì tó bá ti lè pàdé ilé tó hàdì sí báyìí á fẹ́ sá kúrò bẹ́ẹ̀ ni but tó bá jẹ́ pé ẹni tó bá ní àforítì ó lè ṣiṣẹ́ yẹn dálẹ́. ó yẹ tó àṣírí kan fún àwọn ọmọ Nàìjíríà lórí iṣẹ́ yín níbo ni jìbìtì wà nídìí iṣẹ́ yìí ẹyọ kan nù bí 100 ni o gbogbo wa lábọ̀ pé kò síṣẹ́ tí ò ní ààyè tiẹ̀ nù ń bò lọ́ wà nídìí iṣẹ́ ká tún ọkọ̀ sí.
ẹyọ kan dondo ni ẹ sọ ẹ mọ̀ sọ gbogbo ẹ. ẹyọ kan dondo tó wà bẹ́ẹ̀ náà ni pé bóyá ẹ fẹ́ ra páàtì tuntun tàbí àlòkù ibi tí kọ́sọ́mà àbí mẹkáníìkì ti lè rówó nìyẹn tó bá for instance now ṣe ń pé ní ọ̀dọ̀ àwọn tá a ti máa ń bá tó ra ọjà wọ́n á ti mọ̀ pé mẹkáníìkì lè léyìí òun náà dẹ̀ níwọ náà ìṣètìn tó bá lò pò fọwọ́dù jù pò mọ̀ pé èmi mo mọ kíní jù. wọ́n lè mọ̀ sọ̀wọ́ báyìí pé ẹ dá wa lóhùn ẹ tẹ wọ́n ní. à ń sọ fẹ́ nìyẹn pé o sáà mọ̀ mí àbó o mọ̀ mí. òun ni ẹgbẹ́ wípé o ṣá mọ̀ mí àbó o mọ̀ mí kí ló túmọ̀ sí báwọn. ó dìpẹ́ǹ lẹ́yìn tó fẹ́ tajà fún yín so bó ṣe rí nu a gbọ́dọ̀ máa túyà àṣírí iṣẹ́ wa. ṣé ti gbọ́ ẹ̀yin èèyàn tí mẹkáníìkì bá ti mú yín lọ bí part tó sọ pé o ṣá mọ̀ mí àbó o mọ̀ mí n tí mẹkáníìkì ń sọ ni pé o ṣá mọ̀ mí àbó o mọ̀ mí ṣé 20,000 kọ́ nù àbí 2,000 nù. owó tó ní 2,000 torí náà. ó yá ẹ bá wa gba àwọn èèyàn tí ó ń wò wá lámọ̀ràn pàápàá jùlọ àwọn ọ̀dọ́ táwọn náà ń dìde pọ̀ tí iṣẹ́ yìí tó wù wọ́n láti ṣe. ìmọ̀ràn mi fáwọn ọ̀dọ́ tí ó ń ṣe bọ̀ láyé ni pé kàn fojú síṣẹ́ ọmọ tó bá wà tí ò bá níṣẹ́ lọ́wọ́ àjàlè ni eléyìí kì í ṣe gbogbo èèyàn ló wù láti ṣe but nísìnyí gbogbo èèyàn ló wù láti ṣe because everybody ló ń pray pé kóun ra mọ́tò then kò dẹ̀ sí mọ́tò àṣewà tí ò ní bàjẹ́ ilé mẹkáníìkì náà ló ń lọ so ìmí gan ní modern cell mẹkáníìkì tó kù tá à ń ṣe é sìn kò sí mẹkáníìkì tó ń wọṣọ tó dọ̀tí mọ́ kò sí mẹkáníìkì tó dàbí wèrè níta mọ́ mẹkáníìkì gan sìn ó ń wọ búùtù ẹ wo orí èmi gan tí mo dúró yìí kí ló wà lẹ́sẹ̀ tèmi so bó ṣe yẹ kó wà nìyẹn Ọlọ́run wà lọ́wọ́. ẹ ṣé o àmọ́ wọ́n sọ pé ọ̀pọ̀ máa ń kó papọ̀ ṣùgbọ́n dà pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn tó ń ṣe bọ́dì wà àwọn ẹ̀yin tẹ̀ ń ṣe mẹkáníìkì gangan àbí bẹ́ẹ̀ kọ́ ni. bẹ́ẹ̀ni ọ̀tọ̀ ni panel beater ọ̀tọ̀ ni rìwáyà ọ̀gá mi kan náà ló dúró lẹ́yìn yẹn panel beater làwọn so wọ́n á lè ṣàlàyé detail fún yín nípa ti bọ́dì àti kínní so bó ṣe rí nìyẹn. ẹ ṣé ẹ tẹ̀lé wa lójú òpó YouTube Àrólé Owó TV àmọ́ ẹ rí dájú pé ẹ tan notification yín náà lẹ̀ o ẹ má kàn tẹ̀lé wa nìkan tẹ́ bá ti tan notification lẹ̀ ìyẹn túmọ̀ sí pé gbogbo ìgbà tá bá ti fi fídíò tuntun síbẹ̀ YouTube ó jẹ́ kẹ́ máa mọ̀ that means you will get a notification, you get notified anytime we drop a new video. Thank you.